So my friend, ṣé wọ́n lo lówó ni? Ta ló ti dúró ṣé ìwọ lo lówó yìí? Ṣé dájú ẹ̀ ló fowó sí? Èmi ni mo ní owó. Máa gbọ́ bọ́ ṣe bá ń sọ̀rọ̀. Ẹ̀yin ọmọ yẹn ní respect, o ní regard. Owó iṣẹ́ sáré ń sọ fún mi pé kíní. Mo ètò yìí, èmi ọmọ. Imagine orí owó lẹ́lẹ̀. Owó yẹn ni mò ń sáré bọ̀ láti ọ̀hún yẹn, ó jábọ́ lọ́wọ́ mi. Mo dẹ̀ ń sáré láti ọ̀hún yẹn, David Ayísìn. Owó wa ń sọ pé wọ́n lo ní owó. Owó yìí, owó tiẹ̀ ni. Owó mi ni èmi ni mo ní. Owó tèmi ni. It's my money. Owó tèmi ni. O tún parọ́ ọmọ Nàìjíríà. Tí bàbá ti bá tiẹ̀ wà ní Nàìjíríà, ṣé ìyẹn àmì ní pé ká máa pick owó lẹ̀lẹ̀. Ṣé ìmúra pocket kan lélẹ̀ tó kó suit black tó kó white tó kó. Èmi ń bọ̀ láti ọ́fíìsì mi kò yí ẹni. Lára owó tó jábọ́ lọ́wọ́ mi. Get out. Ẹ máa sọ pé èmi mo lówó yìí. Ìwọ kọ́ ló ní. Èmi ni mo lówó yìí. Ìwọ kọ́ ló ní. Gbogbo nǹkan lè ní wọ́n lọ ní àbí. Èmi ni mo ní. It's my money. Yes, it's my money. Má worry, it's my money. Máa fi ṣàgbà fún ẹ mú. Ta ló fi ń ṣàgbà fún? Ta ló fi ń ṣàgbà fún? Àpèjẹ owó erí tó kó sí black on pink àti white. Mo kó sí black. Mo tún kó ṣù brown. Imagine ẹ máa wọ ọgbọ́gbọ̀ ẹ̀ṣẹ̀ ní ìsìn. Ẹ ti rí ṣù ẹ̀ tó dàbí ṣù àwọn ẹlẹ́rọ wọn. Àwọn ẹlẹ́rọ wọ́n dèdè ní kí wọ́n máa mọ́ lẹ̀lẹ̀. Ṣé bọ̀bọ̀ yẹn owó bread. Go! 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 God have mercy upon us.